ìbálòdé lónìí o mo wá àríbáfẹ́lẹ́ lùmàrè ọba kọ́dá ọba tó ti ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ ìbà fọba tí ó mọ bẹ nígbà tí bẹbẹ ò ní lè sí mọ́ ǹjẹ́ nítorí ìta ni mo nítorí Àkàndé Adéwálé ọmọ bíbí tí ń sọjọ́ ọ̀gbìn lónìí ni Kíkẹ́ lọ́mọ àti Rónkẹ́ ló rán mi wá o. Màmá Kamal àti màmá Yásìrì ló ní kí n máa bọ̀ níta àgèdè wọ́n pa Níkẹ́ òní lọ́jọ́ bí ọmọ ìyá wọn pé kórìíjó pẹ́ láyé kó o dàgbà kó o tó lágbàlagbà kó o kó bí àwọn àgbà káàgbà kan tí wọ́n bó títí tí wọ́n fọmọ mùsùlùmí ọ̀run owó bó títí òdodo ni. Alákàndé ìgbà rẹ títí ìdílé ayé ọba adájọ́wá ìwà níjí ó kan gbogbo àrídìmú ìròyìn ìdàwọ̀ sùkún lágbára lọ́wọ́ Ọlọ́run ọba níre lójú owó rí ní báwọn kúkú ọwọ́ mo lọ́ máa ráyè wọ́n nífẹ̀ẹ́ pẹ́ fún lóòrùn jẹjẹ lágbára Ọlọ́run ọba àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà koríko tẹ̀rín bá ti tẹ àtẹ̀gbé ní ìláyé kó wà ní bọ́ máa ráyè fọwọ́ tí lágbára Ọlọ́run ọba ó mọ̀ bẹ́ẹ̀ ní ìran bẹ́ẹ̀ ní gbẹ̀sọ̀ àtẹlẹsẹ̀ àsìfẹ́. Àníkẹ́ mọ́dé o èmi Àníkẹ́ akéwì náà ni mo dé kólódó mọ́lẹ̀ rògbò mo dé kólódó mọ́lẹ̀ ròdò Àníkẹ́ akéwì náà ni ọmọ lólóyè tí ń rújú nínú ọmọ lólóyè tí ń díje nínú ẹlẹ́ẹ̀lẹ́ ló ń ti tẹ̀rù tọmọ láì kó pọ́n mọ́ àṣejì rẹ ló pin àbùmùbù ẹ̀ lélẹ̀ àwọn bàbá tóbi mi lọ́mọ Sọ́bọ́láyọ̀kẹ́ ni mi ọmọ Àríkẹ́yẹ gbọ̀ngàn. Alákàndé o Rónkẹ́ àti Kíkẹ́ lọ́mọ ló pé kí n mọ̀ ọ́ lọ sàrà sàódìlé àwọn bàbá tó bí ọlọ́mọ ilé ló bá wà ní owó dé ẹ̀yìn kúlé ló bá wà ní owó kankan lé àjọ ló bá wà mọ́ ní òṣèré tètè kó wá pọ̀n jẹ́mi ní owó tèmi torí létí ilé àwọn bàbá rẹ̀ Adéwálé o Òṣogbo nílé o Alákàndé o Òṣogbo ròkè ọmọ àṣàlà bíbẹ̀ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ aró tí ń bẹ lóṣogbo fi ń wù ní lọ àtàwùjá tí ń bẹ lóṣogbo fi ń wù ní lọ ṣèbọ́sùsẹ̀ kẹsẹ̀ tí ń bẹ lóṣogbo fi ń wù ní ilé ilé àwọn bàbá rẹ ni ọmọ àrè pẹta wọn gbà báàrí rè ní bá pẹta bàbá mi mo ní ẹ̀dá kan mọ̀ ṣe gbà lọ́wọ́ tèmi ládé sọlọ ọmọ ìyá bí fi kú pẹ́ ọmọ kéńgbé sókun ẹ̀ mú dẹ̀ẹ̀rẹ̀ ládé sọlọ ẹ̀wùjọ́ kẹ́ ẹ̀ bá wọn kórè yèyé lọ́sùn ṣebí nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ni ẹlẹ́yẹlé aró olódò ẹ̀ga mi ṣuṣu ní yàrá ẹlẹ́tìtì èkó àbíamọ tí yọmọ rẹ̀ lọ́fẹ̀ ebi nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ni ebi sẹ́lẹ̀ rù tó ń tagbára àgbọ̀lọ̀ sọ̀fin wọmọ rẹ̀ dókítà ó tó dé. Alákàndé o ẹ̀kọ́ àtàkàrà ni wọ́n ń jẹ̀sùn nílẹ̀ Ìjẹ̀ṣà èsúrú ni wọ́n ń jẹ̀sùn látà ọjà ńlẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni. Adéwálé o ó ti sọ pé èyí náà ó wàá sẹ̀mí nínú owó nínú ọlá bàbá Sálmà ó sẹ̀mí nínú àti ìṣèbalẹ̀ ọ̀rọ̀ ó mọ̀ bẹ́ni ràn bẹ́ni bẹ́sọ̀ àtẹlẹsẹ̀ àsìbẹ̀rẹ̀. Happy birthday to you ọdún ayọ̀ yóò sì máa ṣe.